Làbí àkàndá ọ̀rọ̀ àwí kónkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bí 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2-in-1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò àwí kónkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center. Akíọ́lá Ìpẹ́tùmọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday August 24 ọdún 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́rẹ́gẹ́. Gbogbo olókolókó tọkùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin 10,000 naira ni. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní 18,000 naira. Ẹ fẹ́ ra sọ́jọ́ ìbí àwí kónkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ wo làbí àkàndá ọ̀rọ̀ àwí kónkó ló pé gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o. Bàbá gbalẹ̀ tá a gbàtà àtànlá darí ẹ̀ sí. Mo tún kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí. Pẹ̀tùkù dédé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí ọ̀hún ò ní di. Ẹ ní fi gbọ́ bí. Ẹ ní fojú orí yínrín nǹkan ìbànújẹ́. Ire lójú owó rí, ire ní kọ́ mọ báyìí lójoojúmọ́ ayé yín gbogbo. Ṣé ẹ gbàgbé? Apá kejì ìtàn Ilé-Ìgbò ń tó so wọ́n papọ̀ pẹ̀lú Ile-Ife. Olugbo, Ọọ̀ni. Bàbá wo Olugbo ní àwọn làwọn ní Ile-Ife. Ṣé ẹ gbàgbé? Mo lọ́wọ́ ní síwájú ijó gẹ́ngẹ́. Àlọ́ ní síwájú ìjà. Orin ní síwájú ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ní sánmilé fógun. Ogun ní fa ogun àṣẹ ìdúró. Àtògùn àtògùn ní sọlé dahoro. Kákó méjèèjì papọ̀ ní sọjà àdàtàn. Bọ́mọ ọ̀bátàn yóò bá rọ́bá. Àrọ́bá làwọn bàbá wa pè ní bàbá fún ìtàn. Méjèèjì la kó papọ̀ wá sóde tòní. Torí pé ìfọ̀rọ̀wérọ̀ bàbá wa pẹ̀lú oníròyìn tá à ń sọ lọ́wọ́ ìtàn lélẹ́yìn ó ti dìtàn. Òní kọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sí ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún. Wọ́n ti ṣe ilẹ̀ ti ta sí díẹ̀. Ṣùgbọ́n làwa ń lò lọ́wọ́ yìí. Àrọ́bá làwa fi gbé ìtàn wa lẹ́sẹ̀. Ṣé ẹ gbàgbé? Nbí tá a bá roko tì sí là á fàbọ̀ sí. Nbí tá a fàdàgbẹ́ ètò rọ̀ sí ń jò ní. Òun náà ni nbí tó níròyìn ti bèrè lọ́wọ́ bàbá wa ọba akírun tán wípé kí ni ó fà á tí wọ́n fi kúrò nílé Ifẹ̀. Ẹjá tẹ̀ wájú láì dé ìnàpẹ̀nu. Then ńgbà tí wọ́n sọ pé àwọn làwọn nílé Ifẹ̀, ẹni ọba nílùú ọ̀gbọ́dọ̀ kúrò nílùú fàjèjì. Then why did you leave Ile-Ife? Ìdáhùn bàbá rèé. My progenitors left Ile-Ife following Ọ̀sanyìn's directive. Wọ́n ní Ọ̀sanyìn ló sọ fáwọn baba ńlá baba wọn pé kí wọ́n kúrò nílẹ̀ Ifẹ̀. Ẹni tí ò bá ìtàn yìí wà very very sensitive. Ẹni tí ò bá farabalẹ̀ tí ò ní ọpọlọ pípé kò ní lè digest ẹ o. Torí pé ìtàn yìí máa fẹ́ contradict àwọn nǹkan kan nínú ìtàn, nínú àgbékalẹ̀ ètò àwọn tó ti jọba ńlẹ̀ Ifẹ̀ rí. Ìtàn yìí ó fẹ́ kọlura wọn. Béèyàn bá lóye tó kún kò ní lè ṣe àgbéyẹ̀wò ẹ̀, ìhun papọ̀ rẹ̀, ìyànnà náà dáadáa débi tí yóò fi yí ó ń tọ̀ ọ̀hún. Ṣùgbọ́n lọ́nà tí ó gbà yé wa, èmi Àkàndá ó gbìyànjú díẹ̀ láti ṣàlàyé ẹ̀, láti tàn mọ́lẹ̀ díẹ̀. Bàbá ní Ọ̀sanyìn ló sọ pé káwọn ó kúrò. Ọba Makin retreated and settled at Òkèmọ́fúragàn. Òkèmọ́fúragàn ní òkè igbó. Lóòótọ́ ni níbi tí wọ́n ti kọ́kọ́ dúró nù. Ṣùgbọ́n Ọ̀sanyìn kọ́ ló lé wọn. Ọ̀sanyìn kọ́ ló sọ pé kí wọ́n kú òun bẹ̀. Níbo ló ti wá takora wọn. Òun náà ni pé àjọgbà nínú list àwọn ọba tó jọba ń fẹ́ pé Ọ̀sán gangan ọba Makin jọba lẹ́yìn Odùduwà. Ṣé ẹ gbàgbé? Ọ̀rànfẹ̀ ló bí Ọ̀sán gangan ọba Makin, kò rújú. Gbogbo ìtàn ló fi ilẹ̀ bẹ́ẹ̀.
gbogbo àrọ́bá tá a bá ń lẹ̀ ló fi ilẹ̀ bẹ́ẹ̀ pé ọ̀sán gẹ́gọ́ bá má kí o Ọ̀rànfẹ̀ ló bí Ọ̀rànfẹ̀ onílé iná. Nígbà tí bàbá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tá a kọ́kọ́ ṣètò yìí wọ́n ní Odùduwà báwọn bàbá àwọn nílé Ifẹ̀ ni wọ́n ní láti Mẹ́kà l'Odùduwà ti wá gbogbo ọmọ káàrọ̀ òjìrì pátápátá ti mọ́kàn kó ń bi pé ìran wa wá láti Mẹ́kà. Ìdí wo la fi gbà bẹ́ẹ̀ ni pé a tú ìtàn Mẹ́kà a rí nǹkan tó jọ mọ́ Odùduwà ń bẹ̀ ńlọ́jà mọ́kàn kó ń bẹ̀ pé Odùduwà wá láti bẹ̀ torí pé ó yẹ kó lákọọ́lẹ̀. Now ìtàn táwa gbọ́ tàbí àrọ́bá táwa gbọ́ tá a fìdí ẹ̀ múlẹ̀ ní pé àt'Odùduwà àt'Ọ̀rànfẹ̀ onílé iná wọ́n jọ lògbà ni. Ṣùgbọ́n kó tó di pa débẹ̀ òun ẹjẹ́ àyànnà ní eléyìí náà ọ̀nà wo ló ti takora wọn ò ní pé ìtàn tá a bá ń lẹ̀ àrọ́bá àtàn tá a bá ń lẹ̀ ni pé lẹ́yìn Odùduwà torí àrọ́bá àtàn tí ń bẹ lọ́wọ́ mi jẹ́ kó yé mi pé Ọ̀rànfẹ̀ onílé iná ti dàgbà òun àt'Odùduwà fẹ́ lọ sírìn àjò kan ká tiẹ̀ tó lọ síbẹ̀ òun ẹ̀já ká kọ́kọ́ yànnà náà àbí ká kọ́kọ́ parí eléyìí ná ká tó wá bẹ̀rẹ̀ ìtàn wa ní sísọ àbí ká máa ṣe lálàfi bọ̀ ni. Wọ́n ní ok ẹ̀já kọ́kọ́ parí ọ̀rọ̀ bàbá wa wọ́n ní Ọba Makin retreated and settled at Òkèmáfúragàn near Òkègbó. Ó túmọ̀ sí pé ṣé ká sọ pé ọ̀sán gẹ́gẹ́ Ọba Makin ò parí àsìkò rẹ̀ lórí àlééfà tá ń dífá fún ọ̀sán ìwó lọ sọ fún pé kó kúrò lórí àpèrè Oòduà. Ìdí ni pé àrọ́bá àtàn jẹ́ kó yé wa wípé lẹ́yìn Odùduwà lẹ́yìn ikú Odùduwà Ọ̀rànfẹ̀ onílé iná sì wà wọ́n wá rèé bá Ọ̀rànfẹ̀ pé kó wá jọba Ọ̀rànfẹ̀ wá lòun ti dàgbà kí wọ́n mú kan nú ọmọ òun náà fi mú ọ̀sán gẹ́gẹ́ Ọba Makin. Bàbá wo Olúgbò dẹ̀ jẹ́ kó yé wa wípé ọ̀sán gẹ́gẹ́ Ọba Makin gan ńlórí lókèètì kúrò nífẹ̀ẹ́ lọ síbi tí wọ́n pè ní Òkèmáfúragàn yìí tó wà nítòsí Òkègbó á sọ̀tàn débẹ̀ lóòótọ́ wọn kúrò nífẹ̀ẹ́ kí ló lé wọn gangan kúrò nífẹ̀ẹ́ ìtàn ńlá ni. ẹjá wá wò báyìí bàbá wa sọ wípé then they raised 16 hefty men who regularly raided Ile-Ife capturing women and children. ẹjá bèrè bí ká sọ pé lóòótọ́ ọ̀sán yìí ló ní kí wọ́n kúrò nílé Ifẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì bàbá jẹ́ kó yé wa wípé n tí ọ̀sán yìí fi sọ bẹ́ẹ̀ ni pé Ilẹ̀ Ifẹ̀ táwọn wà kì í ṣe ilẹ̀ tó ní ọ̀rá tó ilẹ̀ ibi táwọn ó ti jẹ táwọn ó ti mọ tí ọrọ̀ àwọn wà sí wà níwájú káwọn máa lọ kó tó di pé àwọn débi tí àwọn dé dúró yìí níbi tó wọ́n ti rí epo rọ̀bì níbi táwọn ti róríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì kápẹ́ lóòótọ́ ntọ́ràn míyàn sọ pé kí wọ́n ṣe ni pé kó lè bá àyẹ́ jù báyìí lọ ẹ kúrò nílé Ifẹ̀ kí nìdí tó fi wá jẹ́ pé Ilé Ifẹ̀ gangan náà ni wọ́n kọ́kọ́ wá lọ kógun jà kí nìdí tó jẹ́ pé ọmọ ogun táwọn kó jọ láti máa dojú ìjà kọ Ilé Ifẹ̀ ló ṣe jẹ́ ó túmọ̀ sí pé nǹkan kan ń bẹ láàrin àwọn àti Ifẹ̀ tó dàbí ìkórìíra tí wọ́n fi wò wípé káwọn ó fìtínà Ilé Ifẹ̀ torí àrọ́bá àtàn gbogbo ló fi lẹ̀ pé ìlú Ìgbò wọ́n fojú Ifẹ̀ rí nǹkan kó tiẹ̀ tó kàsìkò Moremi rárá ẹjá tẹ̀síwájú wọ́n wá ní then they raised 16 hefty men who regularly raided Ile-Ife capturing women and children. The men covered their faces with masks and were believed to have descended from heaven because Ugbo people are called Ugbo àtọ̀runwọ̀. Ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi wá ń kógun jà Ilé-Ifẹ̀ tí wọ́n ń kó wọn lóbìnrin kó wọn lọ́mọdé ó ní wípé wọ́n dà wọ́n bójú wọ́n so koríko mẹ́sẹ̀ láti ìgbàròkó òdì dẹ́sẹ̀ koríko ní
gbogbo ara tó kù wọ́n wá kún ní bàfínbàfín débi pé wọ́n wá máa dà wọ́n bójú ẹ̀ ní rójú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n wá fi ṣàwòrò síbi ẹsẹ̀ ibi tán bá ti ń rìn eléyìí ọmọ ọdún jẹun wọ́n dẹ̀ já àwọn èèyàn tó kí lápá tó kí lẹ́sẹ̀ bí ìró báwọn eléyìí bá ti wá dé ọjà nílé-Ifẹ̀ ọjà máa fọ́nká pẹ́ wọ́n nígbàgbọ́ pàǹjànú ni wọ́n ojú ọ̀run ni wọ́n ti wọ̀ bọ́ọ̀lẹ̀ torí wọn ò rírú ẹ̀rí kò sẹ́ni tó rírú ẹ̀rí wọ́n bá ti dọ́jà gbogbo ọjà bá ti túbọ̀ àwọn ẹ̀ ń bá pẹ́ kó tó dìde ni wọ́n kó àwọn ọmọge àwọn ọmọ kéékèèké ni wọ́n máa kó tán bá ti kó wọn wọ́n kó wọn lọ nìyẹn wọ́n lọ fi wọn ṣẹrú lọ́hùn-ún wọ́n ní people who descended from the heavens the people on sighting them will always run away from being captured at a point Moremi, a beautiful slave woman captured from Ile-Ife, became the wife of Oromakin at Okemafuragan. Oromakin could not resist her beauty. She stood out among other slaves. She was extremely beautiful. Ṣé ẹ gbàgbé pé Moremi tá à ń sọ yìí náà Ọ̀rànmíyàn ni wọ́n mọ̀ pé lọ́kọ rẹ̀ ó ti túmọ̀ sí pé kì í ṣe lásìkò àwọn Odùduwà ìyàwó Ọ̀rànmíyàn náà ni wọ́n pe Moremi àbí lásìkò Ọ̀rànmíyàn náà ni wọ́n wá ń dalé Ifẹ̀ láàmú àbí lásìkò ọba wo ni ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ igun aláré a máa débẹ̀ o gbogbo ẹ̀ náà la máa padà ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan bó o ní ṣíṣe kú bó o lọ̀bẹ ṣe bẹ́ tàbí ká ṣe báyìí ń bọ̀ o ọ̀dà ẹ̀jẹ̀ ń sáré parí àpilẹ̀kọ eléyìí kí má wulẹ̀ ka àpilẹ̀kọ kejì ká tó wọnú ìtàn sàn ká má kàn fi dára wa lágara so bàbá ní so Oromakin separated her from others and eventually took her as a wife obvious of her real mission ìyẹn túmọ̀ sí pé Moremi ní mission nǹkan tó wá sọ́dọ̀ wọn torí pé ó fira rẹ̀ jìnnì a máa sọ̀rọ̀ débẹ̀. Obvious of her real mission. In the end, Moremi succeeded in playing a fast one on him, which helped to demystify the masked men to the largesse. Unlike Ile-Ife, where she is being celebrated, Moremi was a traitor. She betrayed us after she had seen the secret behind the masked men that invaded Ile-Ife. She leaked the secret and ended the raid. To date, we see her act as an abomination. Ugbo people are forbidden from taking light complexions ladies as wives, but the 7 captured were given special treatment. Now, they were not old. In fact, they begged them to stay because they knew their father could return to destroy Ile-Ife. Ntí wọ́n jẹ́ kó yé wa ni pé àwọn ọkùnrin tí wọ́n wá kógun já Ile-Ife lẹ́yìn tí Moremi ti máa ṣírí wọn tí Moremi ti padà sí Ile-Ife àwọn 16 ló wá 7 ní Ile-Ife mú 9 lórí kó yọ pé àwọn 2 tán wá mú yẹn wọn ò fìyà jẹ wọ́n ń kẹ́ wọn bí ẹyin ni ọ̀dà. So they begged them to stay because they knew their father could return to destroy Ile-Ife. Oromakin returned to Ile-Ife to see what was happening to his people, but he discovered they were given a VIP treatment. He was shocked. The Ifa oracle later instructed him not to destroy but to relocate to the shores of Atlantic, where the wealth of the Ugbos and generations to come lies. Is it not a blessing now that we are the only oil-producing town in Yoruba land? Till now, those of us who stay back
in Ile-Ife are there. They maintain the link with us here. In fact, they attend our functions. Kò sí bá ṣe ṣe tá à ní ka àpilẹ̀kọ kejì torí pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó lókìmí nínú ẹ̀ náà tá a gbọ́dọ̀ ṣàmúlò rẹ̀ once and for all. Kí n tó wá tẹ̀ iwájú ẹ fún mi ìṣẹ́jú kan tàbí ìṣẹ́jú méjì nínú ìṣẹ́jú yẹn tí n bá padà dé àyànnàná ìtàn tó lágbára púpọ̀ yìí síwájú àti síwájú sí i. Mo kí n púpọ̀ ẹ kú kalẹ̀. Pro Limited ilé-iṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé wọ́n tún bá ní kọ́lé ọ̀gá ni wọ́n jẹ́ Sifa Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa Treasure Homes ara ẹ̀rí iṣẹ́ wọn ni. Pro Limited ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé àgbà ọ̀jẹ̀ ní ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilé gbígbé ilé-iṣẹ́ tàbí ilẹ̀ oko àwọn lóní Treasure Homes tó wà ní Lasamaja 3 bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní 75 million naira wọ́n ní 2 bedroom apartment lábúlé Ẹ̀gbá 50 million naira wọ́n gbé kalẹ̀ bákan náà ni wọ́n ní 3 bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà 17.5 million naira ní bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn àǹfààní ńlá láti sílẹ̀ ní Sifa Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀ 1.5 million naira ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀ Mr. Olúṣọlá ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tẹ̀mí ẹ ṣàlàyé Sifa Gold Farm Estate ká mojú ẹ̀. Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for. Through Sifa Gold Farm Estate at Ikanabalogun by Obofomi Owode local government. And our farmland is strategically located. As you can see, this is the water. And this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have cleared. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months. ọ̀rọ̀ lẹ ti gbọ́n àsùngbàgbé òní kan mi ó yá ní mọ̀nà wá ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326 Agview Pro Limited òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ. ẹwà arúgbó tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọrọ mo fẹ́ kó jẹ́rù túwẹ́túwẹ́. kò rí bí ká sùn tóbi ní ẹni ká máa rún sinimá ńláta wíde ajagun tala kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀n bàtàjà kun òde kalẹ̀ wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun lajagun ta ń bọ̀ ó gbọ̀ tó yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́ apalo gángan lajagun ta tí wọ́n wá o kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná bara wuta òjò palami ọ̀kayọ̀ làálà ibi tó ti rí wa gbára yìí kò sẹ́ni tó yẹ sinimá ti tún ajagun ta it's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akíọ́lá starring Sanusi Isiakapa Kabiru Adéyínká Arínájà Ralph Níyì Délé Fágbóyọ̀ Adéwálé Alébíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó fúnra ẹ̀ Mary Akíọ́lá
ṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní ajagun ta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun ajagun ta now showing on YouTube ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò ajagun ta ni o àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. mo kí káàbọ̀ padà àkàndọ́rọ̀ Awikonko náà ló kọ́ mi àjàwọ̀ àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ẹ̀yin tẹ́ ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa bóyá fúngbà àkọ́kọ́ àkàndọ́rọ̀ Awikonko ló kọ́ mi kí n kàn sáré ran ilé tí pápápá lórí ti ayẹyẹ ọjọ́ òbí 50 ọdún tí ń bọ̀ lọ́nà kí mo fẹ́ ran ilé tí ń parẹ̀ náà ní pé 2-in-1 program ni ìkówójọ oní mílíọ̀nù fún ti FM radio station àti ìwẹ̀jẹ̀wẹ̀mu àti ayẹyẹ ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún 50 ọdún lókè pẹ̀ òun náà ni mo ní kí n rán yín létí ẹ má gbàgbé pé bàbá rẹ ní bá lọ́ọ́ là kì í yá ara ò lè dá àràdá nílò ara wa eégún tó bá ní bàbá àgbẹ́jọ́ ní jìjà gbòòrò ajá tó lẹ́ni lẹ́yìn ní pèsúró gbólógìní bá lẹ́ni lẹ́yìn yóò pò ju ọ̀yà ajá tó bá lẹ́ni lẹ́yìn ní pọ̀bọ̀ mo ní Ọlọ́run alààyè lẹ́yìn mi mo sì tún ní àwọn èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run rán sí mi ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní àti wá kò sí ní tó ní kẹ́ ẹ mọ́ bá mi dá sí fundraising ìkówójọ ti radio station owó kékeré ò ṣe é Ọlọ́run ọkùnrin lọ́wọ́ Ọlọ́run ràn yín lọ́wọ́ kẹ́yìn náà lè ràn wá náà lọ́wọ́ bẹ́ẹ̀ bá ràn wá náà lọ́wọ́ àwa náà rí ibi ran ẹlòmíì náà lọ́wọ́ oore lóore wọ́tọ̀ lẹ́yìn ẹ̀yin tẹ́ wá fẹ́ raṣọ tẹ́ wà nílé tẹ́ fẹ́ raṣọ àbẹ́yìn tẹ́ wà lókè òkun tẹ́ fẹ́ raṣọ àǹkárá ọ̀pá 4 fọ́kùnrin àti fìlà $10 ọ̀pá 4 fóbìnrin àti gèlè $15 ọ̀pá 6 fóbìnrin àti gèlè $18 ni bẹ́ẹ̀ bá fẹ́ ẹ sì tún lè polówó ọjà nínú ìwé ètò tó máa wáyé lọ́jọ́ náà ìyẹn program tá a máa ṣe hardcover program full coloured ẹ lè polówó ọjà ń bẹ̀ ẹ lè kí mi síbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ full page $100,000 ni full page $200,000 half page $100,000 quarter page $50,000 tó ẹ fẹ́ dá sí ẹ fẹ́ raṣọ ẹ fẹ́ polówó ẹ fẹ́ kí mi ẹ fẹ́ dá sí ìkówójọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp láti fún yín láka nọ́mbà tẹ́ bá mi fi sí +234 904 851 9362 +234 904 851 9362 àná Olódùmarè ò ní fi ń sílẹ̀ ṣé ẹ gbàgbé nínú àpilẹ̀kọ àbí ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn tí bàbá wa Akínruntan tí wọ́n ṣe ọba Frederick Akínruntan Òkòrò Ajíga 1 di Olugbo of Igboland mo ní méjì níbẹ̀ lọ́wọ́ mi ìkejì mo lè má láǹfààní láti kà á láti bẹ̀rẹ̀ dópin torí àkókò wa n ò sì tún fẹ́ fi dọ́là ìyẹn ni pé màá kàn sáré wo àwọn kókó tó ń bẹ nínú ẹ̀ tí ò sínú eléyìí tí mo kọ́kọ́ kà láti fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìtàn ni ṣé ẹ gbàgbé mo ní fídíò bíi tí bàbá ti sọ̀rọ̀ fóníròyìn náà á play ẹ̀ ṣùgbọ́n ká tó play ẹ̀ òun là ń mọ́ fàfà èdè igi làbá ní ká fi ṣe ìwé ìròyìn eléyìí náà gbé jáde pé Ile-Ife is owned by my ancestors Olugbo of Igbo Kingdom. His Imperial Majesty Ọba Dr. Frederick Akínruntan Òkòrò Ajíga 1 the Olugbo of Igboland Ondo State has said that the ancient city of Ile-Ife in Osun State is owned by his forefathers. So, the monarch made the assertion while addressing some members of Southwest group of online publishers who were on the courtesy visit to his palace. Oba Akínruntan reiterated that his ancestors were the original settlers and aboriginal owners of the ancient city, which is known as the cradle of Yoruba race, before migrating to the coastal area of Ondo State.
He said their migration was based on directive by Ifa and Osan, that the land on the ancient city was barren. Wọ́n ní ilẹ̀ tí àwọn ti kúrò pé aṣálẹ̀ ni, but to God be the glory. Gbogbo àwọn tó wà nífẹ̀ẹ́ ní ìsìn mọ̀ wípé ilẹ̀ tó lọ́ra ní Ile-Ife kì í ṣe aṣálẹ̀. Revealing more fact about Ugbo Kingdom, Akhenaten said, and I quote, It is a notorious fact that Oduduwa came as a stranger to Ile-Ife. Oduduwa met 16 communities in Ile-Ife, out of which 13 have been identified in present-day Ile-Ife, and the aborigines are still very much in these communities, being active and holding principal roles in the day-to-day affairs of Ile-Ife today. Ẹ má gbàgbé o kọ́ ló mọ́ sọpọ́kù ló ń sọ̀rọ̀. Gbogbo àwọn agboolé tí àwọn ìlú kọ̀ọ̀kan ti jáde Ile-Ife tó bá tásìkò a máa sọ, àtàwọn ìlú tó jáde nínú àwọn agboolé yìí, àwọn yẹn ni wọ́n ń pè ní community tó so Ile-Ife ró tẹ́lẹ̀tẹ́lẹ̀. I quote, It is equally clear that he met these communities who had their kings that wore bearded crowns already in confederacy under the paramount ruler Ọ̀sángangan Ọba Makin. Ọ̀sángangan Ọba Makin ló kọ́kọ́ rule ní Ile-Ife. Ọ̀dà náà, the existing communities in ancient Ile-Ife, originally called Ugbomokun, which had an established monarchical system of kingship as well as culture, customs, and traditions regarding all phases of life, including marriage, agriculture, worship, justice, security, parenting, commerce, and others, under the leadership of Ọ̀sángangan Ọba Makin, the son of Oranfe. Ṣé kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín? Ọjà tí àwọn Ugbo máa ń wá réèdì nígbà náà ni wọ́n ń pè ní ọjà Ugbo mẹ́kùn. Lóòótọ́, tí wọ́n padà ń pè ní ọjà Ìjìgbò mẹ́kùn. Ìgbò mẹ́kùn. Ìgbò mẹ́kùn. Lóòótọ́ nìyẹn. He added, Ọ̀sángangan Ọba Makin received Oduduwa into Ile-Ife and gave him residences as well as farmlands to cultivate. The elders in Ile-Ife today still affirm that Oduduwa was a regular visitor to Ilero, Ilé Àpérò. Now, the elders in Ile-Ife today still affirm that Oduduwa was a regular visitor to Ilero, Ilé Àpérò, the palace of Ọ̀sángangan Ọba Makin. Ìyẹn túmọ̀ sí pé Oduduwa wá láti Saudi Arabia kankan tàbí Mecca kankan. Ile-Ife l'Oduduwa wà, arìnrìn àjò ló máa jẹ́, which is still in existence today in Ile-Ife along Irema Road, and the aboriginal palace is unanimously adjudged by the elders of Ile-Ife today as the oldest assembly in Yoruba land. Oduduwa was a likable man and was welcomed by Ọ̀sángangan Ọba Makin. And kí ló wá lọ́sàngangan kú ńbẹ̀ nìṣòro wa. But in time, dynasty wars began between Oduduwa and Obatala, which eventually led to the defeat of Obatala in his Idita community, and sparked all series of events that have shaped history till this day. The Ugbo Ilaje are direct descendants of Ọ̀sángangan Ọba Makin, whose dynasty founded Ile-Ife and reigned as the aboriginal paramount ruler of ancient Ile-Ife, which was known at the time as Igbomekun (Ugbomekun). He too was the son Oranfe, who is recorded to be half man and half spirit, and lived on the east of Ora. Lóòótọ́, Oranfe orí òkè Ora ló ti ní gbé. A máa sọ̀tàn débẹ̀. Àrọ́bà àtàn jẹ́ pé yóò wá wípé tí Oranfe o àti Oduduwa o wọ́n jọ wà ní orí òkè Ora ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan ló jẹ́ káwọn Oduduwa sọ̀kalẹ̀ sísàlẹ̀. Tọ́ranfe fi wà ń bẹ̀, Oranfe ò lè gbé láàrin ibi táwọn ń gbé. Àrọ́bà àtàn jẹ́ kó yé wa pé Oranfe gangan ní kọ́kọ́ máa ń yọná lẹ́nu. A sọ̀tàn débẹ̀. Wọ́n á ní the offspring and siblings of Ọ̀sángangan Ọba Makin included Ọbalùfọ̀n, Ọ̀jọ̀yìn, Aláwo, Ọbawínrin, Ọbáríyùn, Ọwájàn, Wòye Àṣírí,
Ọbarena, Ọbalára, Lọ́wàgbàfín, and Babashigidi, to mention but a few. In present-day Ile-Ife, there are existing quarters of Osangangan Obamakin where his direct descendants, who are my kids and kin, reside. Kò rújú pé ọmọ Ọ̀rànfẹ̀ l'Ọ̀sángangan Obamakin. Ṣùgbọ́n ṣé the same Obamakin tó jẹ́ Ọọ̀ni ló tún lọ tẹ Ògbò Mẹ́kùndó? Á sọ̀rọ̀ débẹ̀. Níbi tó ti rú èmi lójú, tí ó tilẹ̀ ti rú ọ̀pọ̀lọpọ̀ lójú, á sọ̀rọ̀ débẹ̀. Ọ̀rànfẹ̀, the father of Osangangan Obamakin, was mystified as a god and believed to have his palace built of fire, both in heaven and his earthly abode on Ora Hill in Ile-Ife. That was why he was fondly referred to as Ọ̀rànfẹ̀ Onílé Orí Òkè. Wọ́n dẹ̀ máa ń kí Ọ̀rànfẹ̀ Onílé Iná. Ẹ mọ̀ kó wà nù áńtẹ̀mù Ifẹ̀. Oòduà wẹ̀rírí jagun. Ọ̀rànfẹ̀ was greatly revered, and the entire spiritual paraphernalia that founded ancient Ugbomekun, otherwise known as Ife-Oye or Ife-Oye Lagbo, was in the custody of Ọ̀rànfẹ̀, which included the dictates of the Oro initiates, as well as the powers of Ifa, the god of wisdom and divinity, after the assertion of Ọ̀rúnmìlà, the progenitor of Ifa, from earth. Ọ̀rọ̀ ńlá kì í síbẹ̀. ń bọ̀ láti tẹ̀síwájú. A sọ̀rọ̀ nípa Ọ̀rànfẹ̀. Àjọṣepọ̀ tó ní pẹ̀lú Odùduwà. N tó lé Ọ̀sángangan Obamakin kúrò nílé-Ifẹ̀. Ibi tó ti wá rú èmi lójú ni pé ó kọ Ọ̀sángangan Obamakin bẹ́nu àwọn tó jọba nílé-Ifẹ̀. Sí ká sọ pé Ọ̀sángangan Obamakin ti kọ́kọ́ jọba kó tó di pọ́ lọ ni. Àbí lẹ́yìn tó lọ tán lọ padà wá jọba nílé-Ifẹ̀. Àwọn kókó yẹn ta kókó Fẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Torí pé lóòótọ́ Ọ̀sángangan Obamakin ló kó àwọn èèyàn kúrò nílé-Ifẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ọ̀sán yìí ló ní kí wọ́n kúrò gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ àti bí ìtàn yẹn ṣe sọ. Ìtàn apá kejì á gbọ́, ṣùgbọ́n ó di lápá kẹta. Ìtàn tó dùn tá à ń sọ yìí. Ìtàn tó ná ó tún mìlú tí ó mìlé tí ó mìlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Títí ìgbà náà tátẹ̀síwájú nípa apá kẹta. Ṣé nípa tí kapilẹ̀ kọ́ tán? Wọ́n kọ́kọ́ ṣàfihàn fídíò ibi tí bàbá mi ti sọ̀rọ̀, èyàn ọba Akínrúntán, Ọbátẹ́rù Akínrúntán, Olugbo ti Ugbo Kingdom. Nínú apá kẹta a kọ́kọ́ play fídíò wọn, a wá sọ kí ló gbé wọn kúrò nílé-Ifẹ̀. Kí làjọṣepọ̀ àwọn àti Odùduwà, kí làjọṣepọ̀ àwọn ti Ọ̀sángangan Obamakin. Ká wá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jù wá lọ nílé-Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ wípé ó yẹ ká ti kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn nílé-Ifẹ̀. Irọ́, nǹkan kan ni máa ń wù nǹkan kan jáde. Ìgbà tá a bá sọ, àwọn tí òye ìtàn yẹn bá yé, wọ́n sọ ìdí tí Ọ̀sángangan Obamakin tó fi jẹ Ọọ̀ni, tí sẹ́ẹ̀mù Ọ̀sángangan Obamakin tó fi lọ tẹ̀lú Ìgbòdo. Ó ta kókó, ó díjú. Ọ̀sángangan Obamakin sá kúrò nílé-Ifẹ̀ ni. Ẹ mọ́ ti jẹ́ sàṣírí ìdánwò. Apá kẹta látò mọ̀. Títí ìgbà náà ẹ mọ́ gbàgbé, ẹ like ẹ follow page mi lórí Facebook. Bẹ́ẹ̀ bá ní èyíkéyìí nínú tí mo ti kà sílẹ̀ tẹ́lẹ̀, ẹ fẹ́ ra aṣọ ayẹyẹ ọjọ́ ìbí, ẹ fẹ́ bá mi dá sí fundraising fún ti FM rédíò mi, ẹ fẹ́ polówó ọjà nínú ìwé ètò, ẹ fẹ́ kí mi sínú ìwé ètò, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Ẹ má gbàgbé o, èdè àti àṣà ilẹ̀ Káàárọ̀ Oòjíì, ẹ má gbàgbé Ajagunta ti wà lórí YouTube. Ẹ rí mọ́ bá mi wò ó, sinimá mi àkọ́kọ́ nù, fíìmù mi àkọ́kọ́ nù. Ẹ rí mọ́ bá mi wò ó, ẹ má bá mi wò ó, ẹ má bá mi share, ẹ má bá mi pín. Àánú Olódùmarè ò sì nífẹ̀ẹ́ yín náà sílẹ̀. Èdè àti àṣà ilẹ̀ Káàárọ̀ Oòjíire kò ní wọ́ mi o. Ká gbìyànjú pé kó má wọ́ mi.
kọ́mọ́ di nǹkan tí wọ́n pò méròkó orílẹ̀-èdè rẹ̀ káàárọ̀ òjìrè kò ní dàrú ìlú tèmi àti tiyín yóò tòrò mẹ́nimẹ́ni torí pé ìrọ̀rùn igi ìrọ̀rùn ẹyẹ àjò àṣẹ o. Adéoyè abẹ́fẹ́ owó labí akọ́dá ọ̀rọ̀ Awíkóńkó ayẹyẹ àádọ́ta ọdún ọjọ́ ìbí rẹ̀ o ó tún máa ṣe fílọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM gbogbo àgbáyé ló ń bá ẹyọ gbogbo oríire. Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára wípé Adéoyè abẹ́fẹ́ owó labí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadún ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra 50 golden years birthday 2-in-1 celebration ni o ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM ayẹyẹ máa wáyé ní Adétutù event center Akíọ́lá Ìpẹ́tùmọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Sunday August 24 ọdún 2025 bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́ gbogbo olókòlókò tọkùlù jankan ló ń bọ̀ táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́ aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin 10,000 naira ní ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní 18,000 naira ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nígbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó labí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pé gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. a máa retí yín o. ẹwà arúgbó tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọrọ mo fẹ́ kó jẹ́rù túwẹ́túwẹ́. kò rí bí ká sùn tóbi ní ẹni ká máa rún sinimá látàwí dé ajagun tala kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀n bàtàjà kùn ó ní kalẹ̀ bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari ọjọ́ ogun dé wọn ránṣẹ́ pológun tógun lajagun ta ń bọ̀ ó gbọ̀ tó yọ gbòsì yọ gbàgbédé méjì yọ pọ́pọ́ apalo gángan lajagun ta tí wọ́n wá o kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná barawu ta òjò palami ọ̀kayọ̀ làálà ibi tó ti rí wa gbára yìí kò sẹ́ni tó yẹ sinimá ti tún ajagun ta it's a blockbuster written and produced by Adéoyè abẹ́fẹ́ Awíkóńkó directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akíọ́lá starring Sanusi Isiakapa Kabiru Adéyínká Arínájà Ralph Níyì Délé Fágbóyọ̀ Adéwálé Alẹ́bíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè abẹ́fẹ́ Awíkóńkó fúnra ẹ̀ Mary Akíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní ajagun ta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun ajagun ta now showing on YouTube ẹ click sórí Awíkóńkó TV kẹrìnrán wò ajagun ta ni o àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀. Yeah.